our video ìtàn bá lọ tẹ́lẹ̀ ti Queen ẹ má bínú èèyàn for that interruption. So bí ṣe ń sọ lọ lórí kí ni the relevant, so àwọn video kan we're looking at the video and the video is giving us the background of what is the relevance of being part of this Commonwealth. What does it mean to you? What does it mean to my family, your family, and the millions of Yoruba people back home? Headed by the Queen, with Prince Charles set to take over the reins in the near future. So now King Charles is the one in charge after Queen Elizabeth died. So ẹni tó gbọ́ oyè yẹn nísìn tó jẹ́ ẹni tí gbogbo wa ó dà pé ẹ understand ẹni tó wà in control wa tó ń darí gbogbo wa òun ni King Charles, because òun ni the head of the Commonwealth, and the head of the Commonwealth gbogbo àwa tá wà lábẹ́ tá jẹ́ all these 53 countries gbogbo wa pátápátá including you and me gbogbo wa la wà lábẹ́ King Charles. But the only way we can become fully independent ìyẹn ni Alex Jones ṣe sọ pé no Trump má ṣe mistake. Ẹ jẹ́ ká tún lọ gbọ́ Alex Jones yẹn lẹ́ẹ̀kan sí ká tó tún padà sọ́dọ̀ fídíò tá à ń wò yẹn ká lè fi ní understanding ẹ̀. Àbọ̀rọ̀ mòye yín nísìn ṣe lè lókè ò ṣe lókè ní sétí ẹ́ mama hello ṣe lè fi kíní sétí tọ̀dọ̀ tẹ̀ ó ń filter wá sí bíbá ó dẹ̀ máa fún mi ní copyright mi. So ẹ jẹ́ ká gbọ́ ohun tí Alex Jones sọ lẹ́ẹ̀kan sí. Announcing the news that the secret message that King Charles is going to bring next week to President Trump. Ṣẹ́gbọ́, the secret message that King Charles is going to bring to U.S. President Donald Trump. What is the secret message? Ẹ jẹ́ ká gbọ́ sí. The White House is an invite to be a member of the British Commonwealth. Pé kí Amẹ́ríkà wá di member of the Commonwealth. Nígbà tí Amẹ́ríkà ti gba independent wọn ní 1776 àwọn ti jára wọn sílẹ̀ àwọn ti dá dúró as an independent country, but àwa Nigerians tájọ́mọ Yorùbá àti ìwà independent because abẹ́ King Charles la wà ìyẹ́ ẹ̀ ti kú òun ni wọ́n gbé agbára lé lọ́wọ́ nísìn òun ni àwa ń jẹ́ là ń tẹríba fún àṣẹ tó bá pa òun ni wọ́n ń gbọ́ ní Nàìjíríà àṣẹ tó bá pa òun ni wọ́n gbọ́ ní gbogbo other 50 country plus tí wọ́n wà. But for us to be fully independent òun ni pé ká endorse ká support Yorùbá nation. Tó bá ṣì ń sọ pé ká lọ ṣe election ká ṣe restructure ó ṣì wà lábẹ́ Commonwealth ni. Tá bá pull out we will have cordial good relationship with Britain but not under the shit hole Commonwealth, just like Alex Jones still wake up minds àwọn US citizens pé look we can love Trump but eléyìí tó fẹ́ gbé kò ṣe ìgbésẹ̀ tó dáa. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí nípa tí òun sọ ká tó máa tẹ̀síwájú. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Associate member, and I posted a video saying this is just outrageous. Now, it doesn't mean Trump has done it, but the fact that Trump said he would be open to it is outrageous. Ó ní Trump ò tẹ̀ tí ṣe, but the fact that ó ti sọ̀rọ̀ lé lórí is not something that they should sit back and do nothing. That is the reason why òun ti bẹ̀rẹ̀ sí ṣe campaign lé lórí, just like bí bàbá Akíntóyè ṣe ń wọ́n gbogbo ọmọ Yorùbá, the elite, the politician. Bàbá yẹn sọ fún gbogbo àwọn olóṣèlú pé look kò sí ọ̀nà àbáyọ pẹ̀lú Nàìjíríà ẹ jẹ́ á fi Nàìjíríà sílẹ̀. Ǹjẹ́ wọ́n dá bàbá yẹn lóhùn? Àwọn olóṣèlú wọn ò ní dá bàbá yẹn lóhùn because àwọn ti kúrò lábẹ́ in tí bàbá Awólọ́wọ̀ ní kí gbogbo wọn lọ ṣe. Bàbá Akíntóyè sọ evidence wà, bàbá yẹn wọ́n gbogbo àwọn governors pé look ọ̀rọ̀ afẹ́ fix Nàìjíríà àfinú gbogbo yẹn kọ́ la nídìí nísìn. Afẹ́ fix ilẹ̀ Yorùbá, afẹ́ mú ilẹ̀ Yorùbá kó ní àṣeyọrí kó wà within the confinement of other countries around the world. Bàbá Akíntóyè ó máa pariwo ó máa rojọ́ wọ́n ọ̀dà bàbá yẹn lóhun torí ẹni òfò àtàdánù ló gbogbo àwọn governors yẹn wọ́n ti kúrò lábẹ́ ìrìn àjò bàbá Awólọ́wọ̀. Ẹni tó dẹ̀ gbé ìrìn àjò bàbá Awólọ́wọ̀ dání wọ́n ready láti gbọ́ tiẹ̀. Ìyẹn làwa náà ṣe máa wá takú nígbà tá a bá jáde fún night vigil pé a ní gbà
fún gbogbo yín. Ẹ jẹ́ agbọ́n tí bàbá wa alànà sọ fún àwọn olórí burúkú gómìnà yín tó gbọ́. Ẹ jẹ́ lọ gbọ́ díẹ̀ nípa ìtọ́sọ ní some few weeks back. Eastern people who had been migrating westwards to North Africa and to West Africa. And because they were not indigenous to the land, the British regarded them as easy to handle and manipulate. Then their further qualification was that they had rejected Western education and they had no intention at all. They showed no intention at all to accept Western education. And so the British thought, wow, these people, for us to be able to exploit Nigeria after independence, these are the people we must hand power over to. Britain are manipulating people, not their citizens, but their system of governance. The people that colonize us, who are very, very manipulative. Don't give power to the Yoruba people. Why? If the power is given to the Yoruba people, there will not be Fulani on our land. Imagine if Baba Olawa was in charge as at the time in 1960. Could he sing Fulani? Because Britain already sat down with Baba Olawa in 1957-58 when they were having the Lancaster Conference. I've talked about this many times. So they have already seen the brain power of Awolowo and the people that were working with Awolowo. Just like they are now seeing the people working with Babakitoye, they can see that these are the new brain power of the Yoruba people, not the Olori Buruko Obasanjo, the Tinubus, and the rest of the criminals, the Sarakis. Because all those ones are the puppet of the globalists. They want their children to live here. They want the Yoruba people in Ilorin to be doing Rankadede Fusaraki Olori Buruko and Momali. You can see why Alex Jones is also warning Trump that look, nígbà fún ẹ lórí ọ̀rọ̀ eléyìí. But àwọn ọmọ Yorùbá tó yẹ kó endorse, tó yẹ kó support, tó yẹ kó fi will. Wọ́n náà fẹ́ ṣe Nàìjíríà, but wọ́n ti gbà pé Nàìjíríà is part of Britain puppet globalist Commonwealth, whatever tẹ́ bá fẹ́ pè. But one thing is that wọ́n níjọ́ kan nìyẹn máa kọ kinní kan, ìjọ́ kan yẹn ń bọ̀, ó ti súnmọ́ tán, àwa ní ká lọ máa múra sílẹ̀ gbogbo oògùn tẹ́ bá ní pátá nígbà tá a bá jáde fún night vigil ní kẹ́kọ̀ọ́ jáde, gbogbo oògùn tó bá ní pátá. Má gbé bọ́dá ní o, bó tó bá ní oògùn gidi lọ́wọ́, oògùn tó confam, gbé oògùn yẹn jáde. Tó bá bí bàbá ńlá ẹni sójà kan dá, àbọ̀ ọlọ́pàá kan dá, kó ṣe mẹ́lẹ́mẹ́lẹ́. A wá sọ fún pọ́mọ Yorùbá ni wá. Bẹ́ẹ̀ ni, ẹ lọ dìrà dáadáa. Torí olórí burúkú wọn ò ní gbà. Britain mọ̀ pé Yorùbá ti fẹ́ lọ. And they will do anything to destroy it. I can tell you that. They will do anything to destroy it. But a máa sọ fún Britain pé àwa sì lọ́mọ Yorùbá. Nǹkan dẹ̀ ṣe ń bẹ lọ́wọ́ àwọn bàbá ńlá wa àtàwọn ìyá ńlá wa. Nǹkan ń bẹ lọ́wọ́ wọn. Àwọn tó ń ṣàdúrà náà tó jẹ́ ti Christianity, nǹkan ń bẹ lọ́wọ́ yín. Kókó ṣì ń bẹ nílẹ̀ Yorùbá. Enough is enough. Kí ló dé? A náà ṣe Nàìjíríà mọ́. Ṣé ẹ fẹ́ force wa nínú Commonwealth òfò tó ṣiṣẹ́? Commonwealth àdáwọ̀n. Commonwealth tí ò ní any impact to the lives of millions of Yoruba people. Táwọn ọmọ Igbo bá fẹ́ ṣe Commonwealth kan lọ ṣe, àwọn èèyàn tẹ̀ fẹ́ ṣe anyway. Yàtọ̀ sáwọn olórí burúkú tó ń tẹ̀lé Peter Obi. Let's listen more to Professor Akintoye. Mo ń bọ̀ àìtí dé. So the British from 1951 to 1960 manipulated everything that could be manipulated. Ìyẹn wá ní bàbá yìí ò ní ọpọlọ lórí. Ẹgbọ́n nǹkan tí bàbá sọ, Britain ni manipulate gbogbo ẹ̀, and they are still doing it today. Oh, we are Commonwealth. Just come with your president. We put them in nice hotel. Èyí tó bá fọmọ tó da wá gbé ọmọ sí lẹ́gbẹ̀ẹ́. Èyí tó bá mọwó jí wá ní kó jí owó yẹn wá sí bíbáyìí. Wọ́n wá manipulate our citizen. Àwa dẹ̀ tí wá jágbọ́n mọ́ wọn lọ́wọ́, kò ń ṣàwọn lórí burúkú ọmọ Yorùbá tó gbé ní bíbá tán ní àwọn ọ̀fẹ́ Yorùbá nation. Báwo ló ṣe máa ní ọ̀fẹ́ Yorùbá nation? Ọmọ òfò nìyẹn, bàbá òfò nìyẹn, ìyá òfò nìyẹn, ẹ̀yin olórí burúkú bọ́n bastard, ẹ̀yin olè, ẹ̀yin náà tún di puppet. Àbí ẹ̀yin náà tún fẹ́ di puppet. Àwa táwa náà nígbà a máa
ẹ jẹ́ gbé tó kù sábẹ́ kù ìta máa ṣe fún yín inú kùn wá ló wà eléyìí tá à ń fà yìí ẹni tó bá fẹ́ kú kó kú ẹni tó bá máa kú ló máa kú pé ẹ ní jẹ́ kí Yorùbá lọ yẹn ẹni tó bá máa kú ni kó kú ẹni tó bá máa kú ló máa kú ẹ ní ṣoríire gbogbo ẹ̀yin olóṣèlú yẹn fún àdánwò tẹ̀ ń fi wá sí pẹ̀lú puppet britain àwọn ni the globalist ẹgbẹ́ èmi kúkú kọ́ mo sọ Alex Jones ló tó tún sọ bẹ́ẹ̀ United Kingdom is run by globalists àwọn ló ń dictate the kòkó fún wa àwọn ló ń dictate the price the petrol wa àwọn ló ń dictate the price the crude oil fún wa ṣé ayé wọn nìkan la wá ni àwa wá wà bíbá yìí náà àfẹn tó bá jalè tó ò bá jalè nílùú yìí tó jẹ́ pé iṣẹ́ ló ń ṣe ìwọ́gun a máa mọ̀ ní end of the month wàá mọ ibi tá rẹ̀ kù sí. So British Empire must be destroyed the last empire wọn ní Nàìjíríà a gbọ́dọ̀ destroy ẹ̀ ní tó bá máa gbà lá máa fún that is the right word a máa destroy ẹ̀ kò ní sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́ gbogbo Fúlàní a máa lé wọn padà lọ sí Fútajé náà ẹni tó bá máa kú ni kó kú gbogbo oògùn tẹ bá ní pátá ẹ lọ máa prepare sílẹ̀ ẹ lọ máa tún sà kólúkálukú lọ máa múra sílẹ̀ èmi náà múra sílẹ̀ ọkùnrin lèmi náà èmi náà dúró ẹ ní ṣoríire ẹ jẹ́ ká continue ẹ jẹ́ ká gbọ́n tí bàbá wa ṣì ń sọ ìyẹn àlànà tiwa ṣé eléyìí wá ń sọ̀rọ̀ ní sí bàbá yìí sọ̀rọ̀ ẹ wá fẹ́ gbọ́ ọ̀rọ̀ lórí burúkú tí Tinubu fẹ́ sọ kí ni Tinubu fẹ́ sọ fún wa nípa Nàìjíríà tí bàbá yìí ò ti lè sọ fún wa ṣé Tinubu ló ṣe máa sọ fún ọmọ Yorùbá pé Nàìjíríà máa da kò ní dá fún Tinubu kò ní dá fún gbogbo àwọn ọ̀run ẹ̀wọ̀n ní ṣoríire bomb bastard ẹ̀ ní kúre ẹni máa kú ló máa kú ẹ lọ́ máa múra sílẹ̀ ẹ̀ ní ṣoríire lockdown bọ̀ ní Heathrow ó dé lọ́dọ̀ tiwa náà tán ṣé Tinubu ní onílàákàyè tó bàbá Akíntóyè pé wọ́n sọ fún pé ọ̀nà àbáyọ ò sí mọ́ nínú Nàìjíríà òfò tí Britain ti ba ayé ẹ̀jẹ̀ ẹ̀ ní ṣoríire gbogbo yín ẹ lọ́ múra sílẹ̀ lọ́dún yìí kò ní kọjá ọdún yìí ni mo sọ bẹ́ẹ̀ bá mú èmi síbí báyìí millions of Yorùbá people máa destroy nǹkan nílẹ̀ Nàìjíríà ẹ̀ ní ṣoríire ó kù díẹ̀ ẹ jẹ́ ká gbọ́n tí bàbá sọ wọ́n manipulate ayé gbogbo wa wọ́n mú ayé gbogbo wa àti Igbo àti Yorùbá àti Hausa we can be friends we can love each other we can marry each other wọ́n wá manipulate ayé gbogbo wa ẹ wo bí ayé gbogbo wa ṣe rí lórí Twitter a máa bára wa jà bí àtẹ́ pé ṣé àwọn Igbo kì í ṣẹ̀dá ènìyàn ni gbogbo wa la ní tiwa lára bí Yorùbá ṣe ní tiẹ̀ lára náà ni Igbo ní tiwọn lára gbogbo wa la ní lára àwọn ń bára wa jà òfò torí pé manipulator ni Britain olórí burúkú ni wọn àwọn náà manipulate gbogbo ẹ̀ àwọn ló dá gbogbo yánpọnyánrin sílẹ̀ àwa náà dẹ̀ máa dá yánpọnyánrin sílẹ̀ rí wọn lọ́rùn ẹ̀ ní ṣoríire gbogbo ẹni tó bá náà ní lọ bàbá ò ní ṣoríire ìyá ò ní ṣoríire níbikíbi tó bá wà èyí tó bá ti kúnu wọn àkútúkù ẹ̀ lọ́rùn eléyìí táwọn bá yín fà yìí mo ní generation eléyìí yàtọ̀ sáwọn olórí burúkú àwọn generation tó yẹ pé wọ́n wà lábẹ́ puppet ìyá yìí náà ti kú nísìn ìyá yìí ti kú nísìn náà queen ti kú nísìn àtúwá àsìnyá títí àtúmọ̀ wá sin ọmọ tàbá tún wá sin King Charles tán àtúwá lọ sin Prince William ní ṣoríire gbogbo ìtẹ́ ní ká lọ máa sìn wọ́n àbí ṣèbí nǹkan tẹ́ fẹ́ ká ṣe náà nìyẹn àti sin Tinubu títí àtúwá lọ sin Ṣèyí Tinubu mo ní kàkà kí Ṣèyí Tinubu di Lagos State governor akákókó pín gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ destroy ní ṣoríire ni mo sọ kàkà kí kó di Lagos State governor ní 2027 àyà destroy gbogbo ẹ̀ ni mo fi sọ ní ṣoríire àṣemẹ́yẹ bọ̀ lápò ni ìjà tẹ́ ń jà ní fún àti lúbo yẹn àní ẹ má bára yín jà gbogbo agbára tẹ níyẹn ẹ lọ bá máa mú sílẹ̀ dáadáa nítorí pé night vigil bọ̀ ẹ lọ máa dira dáadáa ẹni máa kú ló máa kú ni Britain kó ikú wá bá wa ní 1914 wọ́n pa àwọn èèyàn títí fún slave trade èmi dé point of no return ní Benin ìwọ́n sọ fún mi pé ká má jà ò ní ṣoríire nígbà táwọn Britain dé wọ ọjà ṣé wọ́n kógun wá bá wa ẹni máa kú ni kó kú ní da fún bàbá ẹ̀ ni mo sọ ẹ̀gbọ́n tí prince tí bàbá Akíntóyè ṣe ń sọ mọ́ tí fẹ́ gbọ́ ti King Charles àti yẹ ẹ̀já gbọ́ bàbá tiwa bàbá 90 years old ẹ̀ wá ní káwa wá gbọ́ sẹ́nu àwọn olórí burúkú àwọn Fáyọ̀ṣe àwọn olè àwọn tẹ́ pé bọ́ ṣe máa dóbò bọ́ ṣe máa dán àwọn ọmọ kéékèèké tó máa ra lẹ́sà abroad ìyà ń jẹ gbogbo àwọn ọmọ wa labroad àwọn ọmọ tí yín tó bá jẹ́ pé orí tẹ̀yìn tẹ̀ pé labroad ni ẹ̀yin ẹ̀ máa kí n ṣépè fẹ́ni tẹ̀ wà labroad àwọn ọmọ yín ò lè lọ private school àwọn olórí burúkú yẹn wá ń kọ́ àwọn ọmọ tí wọ́n wá sí private school labroad lamẹ́ríkà ní Canada a máa jó gbogbo ẹ̀dẹ́ lẹ́ẹ̀ ní sórí rẹ̀ ní máa kú ní kókú bomb bastard ẹgbọ́n sókè bàbá mi dáadáa Akíntóyè mo sọ fún yín pé ní mídíà tó dáa mo sọ fún yín ẹ mọ̀ pé nígbà tí mo tún wá sí Benin mo tún wá ṣe refresher ni mo rí yín tán èmi náà ti dé tán kù díẹ̀ ẹni tó bá náà ní dé là ní bá ẹni tó bá ní mo ní dé mo ní dé bẹ́ẹ̀ ni mo sọ bí ṣe ń lo ti babaláwo mo lo ti Jésù mo lo tàfà àá máa pẹran ní tó bá ti ń ké Kùránì màá máa bọ Ògún ni ẹ bá rán ògùn sí mi màá rán padà sí yín mo ní ọ̀rọ̀ táwọn fa ìyá máa fà tán délẹ̀ ni bomb bastard
ẹ̀yin olórí burúkú ẹ̀yin olòṣì ọmọ Yorùbá ń takò ọmọ Yorùbá pé ìran Yorùbá fẹ́ lọ ká lè wà nínú Commonwealth a ti sin màmá Elizabeth àwọn forefathers wọn ló kó wa sẹ́rú a sin Elizabeth yẹn títí tó fi kú ni àtúntò ń sin King Charles lọ báyìí King Charles náà bá tún kú àtúntò lọ sí Prince William ní sóríire gbogbo yín pátápátá ẹgbọ́n sókè bàbá kí tó yẹ. The sizes of the regions, the borders of the regions, the constitution, the election, ultimately, the election of 1959, the pre-independence election, was very meticulously read. ẹgbọ́n òyìnbó lára ẹgbọ́n òyìnbó ńláńlá tí bàbá wa ń sọ àwọn òyìnbó tó ń ṣe òyìnbó òfò àwọn òyìnbó gidi was meticulated rig ọmọ tó ń pè bẹ́ẹ̀ wọ́n make sure pé wọ́n rig election yẹn wọ́n jẹ́ kí bàbá Awólọ́wọ̀ wọlé bàbá Awólọ́wọ̀ ṣe máa wọlé wọ́n ò ní jẹ́ kí bàbá Awólọ́wọ̀ wọlé wọ́n ò ní pín nígbà tá a sọ̀rọ̀ okó àtòbò ní bíbáyìí tó bá yẹ pé mò ń sọ̀rọ̀ okó àtòbò ni wọ́n á ti pín àti aláàárẹ̀ Koiki máa ti ń ṣe okó àtòbò lórí platform àwọn ọmọ àlè wọ́n bá anáyìn tẹ́ ń jà nílùú bọ́ ẹ má bára yín jà mọ́ ń bẹ̀ yẹn jọ àwọn oògùn tẹ níyẹn tẹ mo gbọ́ pé wọ́n náà bá ń yàn àwọn kan ìbọn wọlé gbogbo àwọn oògùn yẹn la need tó bá bí sójà kan dá ẹyẹ ń gbé tó kù sábẹ́ ẹkùn ẹ ti ní kí n má máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ lọ dira dáadáa èmi náà ń dira bẹ́ẹ̀ ni mo sọ fún yín ọkùnrin lèmi náà ẹ ní sóríire láì fìjì ń bọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí a máa tátán délẹ̀ ni ìzídà ká lọ by peace or by ibi tó bá kù sí ẹ̀gbọ́n kan ti Britain àní manipulator ni wọ́n ti rí i pé tí gbogbo ẹ̀ bá dán mọ́rán tá a bá ń sọ èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ṣá máa gbọ́ra wáyé ó yá start speaking English ọkọ̀ọ̀kọ̀ kó English ò fọ́ kó lé wa lọ́wọ́ èmi wá gbé school start mi débí báyìí ní 1998 wọ́n wá rejected ni wọ́n á bí wọ́n pé ṣèbí nísìnyí mo ṣàwọn ṣèbí English náà là ń sọ ní Nàìjíríà kí ló ṣe school start tèmi àwọn ọmọ wọn mélòó ló mọ̀wé kódà kí n gba F9 ní English nígbà tí mo wà ní tí mo ṣe school start mo sì better off àwọn tó jẹ́ manager wọn ní Tesco kẹ bá gbọ́ ìbò kábàkàbà kóbokòbó tó máa sọ ẹ máa wonder pé eré yóò lọ sí school ni kò lọ sí school because Tesco ló ti ṣiṣẹ́ for 20 years ó ti dọ̀gá ìwọ wèrè ọmọ àlè born bastard oko masters dé London olóńnulẹ̀ níbẹ̀ làákàyè ò sọ fún ẹ pé ilẹ̀ tó ń nù yẹn ẹni tó jẹ́ ọ̀gá ẹ̀ yẹn nínú store yẹn ẹ tí wàá fẹ́ káwọn ọmọ tèmi kọ́ lọ máa ṣiṣẹ́ clinic ẹ̀ ní sóríire ó bẹ́tà ká ja gbogbo ẹ̀ tán ká da gbogbo ẹ̀rú àwọn ọmọ tèmi ò ní tún ṣiṣẹ́ ní Tesco nílùú yìí wọ́n padà bọ̀ nílé máa kó wọn déjẹ̀bú òde tí wọ́n bá fẹ́ kọ́ àwọn ọmọ tiẹ̀ déjẹ̀bú òde you are a puppet to British company kọ́ company ní ilé iṣẹ́ ni àwa fẹ́ kọ́ àwọn ọmọ tiwa lọ sí Jẹ̀bú ẹ̀yin lẹ fẹ́ kọ́ àwọn ọmọ yín sí Amẹ́ríkà àti Canada káwọn ọmọ yín máa gbé níbẹ̀ kọ́ máa lọ wa Uber àbí kọ́ tún máa lọ fọbọ́ kọ́ máa ṣiṣẹ́ ní Walmart kọ́ máa ṣiṣẹ́ ní warehouse àwọn tó gbọ́yìnbó lamẹ́ríkà ẹ̀kọ́jà Amẹ́ríkà tẹ̀kọ́ láǹbàjẹ́ níwèé Britain àwọn tó gbọ́yìnbó ní Britain àwọn ìyá wa ṣọ̀gá láwọn ọmọ wa lórí àìmọye àwọn ọmọ wa tó ìyàwó mi ṣì sọ̀kan yàbí woman tó ṣiṣẹ́ ní military yẹn àbí mama ìyàwó mọ̀ gẹ́rẹ̀ tó ṣiṣọ́ fún mi yẹn gẹ́rẹ̀ tó ṣiṣẹ́ ní military òyìn gẹ́rẹ̀ ọmọ dúdú yẹn wọ́n lò fún face military nílùú yìí ìwọ ọ̀dẹ̀ tá à ń sọ fún tó ń sọ pé my children are brilliant wọ́n lo girl yẹn mo rántí orúkọ ẹ̀ bí mo lè google ẹ̀ ẹni tó bá rántí orúkọ ẹ̀ bá mi ṣe fi jáde lórí social media mẹ́rin lórí comment section wọ́n lo ọmọ yẹn títí òun lọ́ fi ṣe the face of the military UK ni mò ń sọ wọ́n padà racism ẹ̀ ni wọ́n padà bully ẹ̀ ni máa sọ pé eré ni mò ń ṣe born bastard ìyá máa jà wọ́n mú ẹ ní UK wàá rò pé eré ni mò ń ṣe idiot all over the place wọ́n lo girl yẹn títí ẹ̀ tó bá rántí orúkọ girl yẹn bá ń fi sórí comment section ká lọ máa nùdí ẹ̀ tó fẹ́ káwọn ọmọ tí wọ́n máa lọ nùdí kọ́ lọ máa ṣe care home no gbogbo ìwé táwọn ọmọ wa bá kà ní bíbá à ń kó lọ́lé ni wọ́n ń lọ́lé torí tá a bá ti jàjà yẹn nísìn fún ọdún méjì torí pé tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ ní kíákíá ọdún méjì náà ni nígbà tá a bá di gbàs wá kó gbogbo ara sórí round table àlọ́ yanjú ẹ̀ èmi dẹ̀ mọ̀ pé kò lè tó 2 years àwa kọ́ àwọn ọmọ dáadáa àwọn ọmọ yín tó ti kàwé tó ní knowledge èmi ò kúkú kàwé kọ̀ọ̀kan wọ̀ jẹ́ ká kàwé ìwé ò ló fẹ́ kà ṣé n tó níwèé ló máa kàwé ṣé n tó fún níwèé ní kíákíá ló máa kàwé ló máa lọ sí yunifásitì ẹ̀yin tẹ́ wá dé lánàá ẹ fẹ́ lọ sí business center student visa ṣé student òfin ìpè iṣẹ́ tó máa ṣe yẹn àwa wà nù country à ń ṣe 40 hours plus another 40 hours àìtí lè sanwó school ìwọ tó dé tó fẹ́ ṣe 16 hours tó fẹ́ fi sanwó school orí ò pé born bastard ìyá máa jẹ ṣégè sí ẹ máa bọ̀ ní London àwa ta ní full time ta lè lọ ṣiṣẹ́ full time a lè padà sí school torí tó bá lọ sí school bá lọ fẹ́ take care owó rẹ̀ fẹ́ take ọmọ
àwa ń dọ́gbọ́n àwọn èèyàn Nigerians nìkan ló máa dé class ló máa sùn tó máa ń lecture ẹ̀yin ló máa lọ́jọ́ kò sí ó ti sùn lọ ó ti ṣiṣẹ́ security mọ́jú ẹ̀yin bá bọ́ọ̀fù àwa ń pariwo Yorùbá nation yìí wà ní UK sọ pé ká dákẹ́ bàbá yóò ní ṣoríire tó bá yẹ kó ti kú gbogbo èèyàn máa kàwé tó bá dé school táwọn ọmọ kéékèèké ń kàwé tán ìwọ máa sùn ìgbà yóò kó ti lọ ṣe night ló ṣe so ìwọ tó rò pé student visa tó máa fi wọlé ẹ̀ ló máa fi sanwó school irọ́ ló pa ó àfi kó ya máa dọ́gbọ́n sí. Let's continue. ẹ jẹ́ agbọ́n tí bàbá sọ wọ́n make sure pé wọ́n rig election yẹn wọ́n jẹ́ kí bàbá wa wó lọ́wọ́ wọlé mo sọ fún ẹ pé generation ti sìn àní gbà fún yín bẹ́ẹ̀ bá jẹ́ ká lọ ní kíákíá á padà dìjà náà ni kò sógun ogun wà ní Ukraine ayé wọn bẹ́tà ju Nàìjíríà lọ Ukraine mo ti mọ̀ pé wọ́n ń jagun wọ́n níná wọ́n ní internet omi ń yọ gbogbo ẹ̀ ṣiṣẹ́ Nàìjíríà kò sógun nǹkan kan ò ṣiṣẹ́ for 64 years ẹgbẹ́ òun sókè bàbá mi Akíntóyè Mr. Koiki, university in the UK is a business. Most universities in the UK are filled with Nigeria and Indians. But wọ́n rówó school san wọ́n nísìnyí exchange rate ti báyé wọn jẹ́ wọ́n lè rówó school san because exchange rate yẹn ti high. Mo kí gbogbo èèyàn wa ẹ bá mi gbọ́ wọlé share but mo bẹ̀ torí Ọlọ́run tí yóò ní bàjẹ́. Mo ní bíbá ní international platform bíbá láti máa yanjú ọ̀rọ̀ yẹn. Ká tó bẹ̀rẹ̀ ní on the ground a máa kọ́kọ́ yanjú ẹ̀ ní bíbá torí àwa gbọ́dọ̀ ká àwọn ọmọ wa délé. Èmi ò dẹ̀ kọ́ ọmọ lọ síbi tí security ò ní sí èmi ò kọ́ ọmọ mi lọ síbi tí ayé à máa já kí ní kọ́ ọmọbìnrin sáré lọ ṣẹnu káyà mi máa já èmi ò ṣerú ẹ̀. ẹ já lọ para lọ bá bàbá wa Akíntóyè ká gbọ́n tí bàbá ń sọ mò ń bọ̀ mo ì tí ì lọ. In order to hand over power to the Fulani of northern Nigeria over Nigeria, and we are not saying anything that is new here. Even the man who was chairman of the group, of the British colonial group that masterminded the secret operation that produced the rigging for the North, has written in his memoir, and he has appeared on television a number of times. And that is Harold Smith. Apara wa lọ́dọ̀ bàbá Akíntóyè. Ẹ jẹ́ ká tún lọ gbọ́ Alex Jones. The reason why he's now telling Trump, well, look, you cannot join back any organization called Commonwealth. Ẹ jẹ́ gbọ́ Alex Jones. Mò ń bọ̀. Being an associate member isn't just ceremonial. I've covered these Commonwealths, and the fact is that means you are affiliated with the British. Ẹ ṣe gan mo náà àwọn ọlọ́pọ̀lọ́ lájọ́ ń gbé program lájọ́ ń ṣe èmi nìkan kọ́ ni mò ń ṣe wọ́n ti fún mi lórúkọ gẹ́ọ̀ yẹn wọ́n ní gẹ́ọ̀ yẹn jẹ́ Kerry Anna Knight tẹ bá rí nǹkan fojú ọmọ yìí rí ọmọ dúdú tẹ̀ ń wò yìí ìyẹn máa wọ́ndà pé ṣé ìyẹn gbọ́dọ̀ ṣì wà nílùú ìṣá tí ò bá ń ṣe pé a ní choice ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ gẹ́ọ̀ yìí wọ́n fojú ẹ̀ wọn máa bo Army racism apology Koiki ò ní sọ̀rọ̀ ní bíbá kó fi àfikún no bó bá ṣe jẹ́ BBC náà ló gbé jáde ṣèbí BBC lẹ trust ibẹ̀ lẹ náwó sí ọ̀nà àjẹkẹ́ túbọ̀ rówó náà fáwa náà káwa náà lè ju BBC lọ ká ṣe ju BBC lọ lórí ìrìn àjò yìí. Mò ń bọ̀ o British Army issue racism apology to ẹgbẹ́ bó ṣe pé to a black postal girl soldier òun ni wọ́n lò òun ni front of the military òun lọ racism jù. Kerry Annie Knight is a former British soldier and a black British woman who served for eléyìí sọ̀rọ̀ kó serve fún 1 year ó serve for 12 years ìwọ tó ń sọ pé Koiki shut up wàhálà ṣe wá pọ̀ tó yìí ẹ jẹ́ kó gbogbo àwọn torí ó dà kó mo ti block gbogbo screen mi ẹ jẹ́ yọ àwọn díẹ̀díẹ̀ kúrò ẹ jẹ́ yọ àwọn díẹ̀díẹ̀ kúrò because mo fẹ́ kẹ́ rí ní tí mo fẹ́ kẹ́ rí dáadáa ẹ lè fi amalgamation sílẹ̀ ok Commonwealth ó dà pé Trump àti ọ̀rẹ́ rẹ̀ ní máa kọ̀ra minimize díẹ̀ ẹ̀yin Yorùbá ẹ má ká ṣeré ọ̀rọ̀ eré kọ́ni táwọn ṣe níbí bá máa sọ fún yín ọmọ dúdú ìtẹ́ bá mọ ìyàtọ̀ fi jẹ́ fún ọdún 12 do you know what it means to work bó ṣe fìyà jẹ̀mí náà nìyẹn for 15 years ni mo fi ń wá resident permit do you know what it means ọmọ yìí ṣiṣẹ́ fún military for 12 years in service wọ́n búlì ẹ̀ jáde náà ni
sórí ìwọ tó ń sọ pé Koiki shut up wàhálẹ̀ ti pọ̀ jù kí ló dé ìwọ nìkan ní ẹ̀gbọ́n kan tọkọ ẹjẹ kọ́kọ́ kà náà ní bíbá káka òyìnbó jáde. Ami apologize as a former black woman, I'm sure pé Yorùbá ni tábà lọ wá títí títí ọmọ Yorùbá ló máa jẹ́ torí gbogbo dúdú Yorùbá ni wá. As a former soldier win substantial payout for alleged racist and sexist. Ṣèbí yẹn náà ló ń ṣẹlẹ̀ pẹ̀lú wèrè tó ń lọ lọ́wọ́ pẹ̀lú àpábíò àfi lọ sí báyẹn. A former corporal who fronted British Army recruitment campaign òun ni wọ́n ojú ẹ̀ ni wọ́n ń lò ojú ẹ̀ ló wà níwájú gbogbo campaign tí army ṣe nílùú yìí láti lè fi sọ fún àwọn ọmọ dúdú pé máa bọ̀ ẹ wá ṣiṣẹ́ army àṣerọ́ ló ń pa àní manipulator ní Britain as much as we love it here but the system is manipulative. Ìwọ tó wà nílé tí mo sọ fún ẹ pé bó ṣe ń lọ nílùú yàrá náà à ń fara rọ̀ nǹkan oníkin shut up àbí no problem bó ṣe yẹn diaspora ẹjẹ àtètè gba Yorùbá nation ká lè kó àwọn ọmọ wa máa lọ́lé within the next 3-4 years ó possible gbogbo àwọn ọmọ yín tó ti kàwé tó ti ṣiṣẹ́ tó ti pé wọ́n ní experience tó dáa wàá lọ darapọ̀ máwọn tó wà nílé àjọ build the Yorùbá country Ìgbòho nìkan kọ́ lónà ó máa ṣe now. A former corporal who fronted the British Army mo fẹ́ kẹ́ máa rí picture lẹ́yìn mi ẹjẹ́ sáré mú picture wa ẹ ṣe gan ni brother mi tó sáré fún mi lórúkọ girl yẹn mo fẹ́ download the picture mo gbọ́dọ̀ gbé sẹ́yìn mi nǹkan mo fẹ́ kẹ́ máa wojú ẹ̀ nínú aṣọ military fine girl beautiful woman torí kò ṣe girl woman ni wọ́n fìyà jẹ ẹ̀ wọ́n fojú ẹ̀ wọ́n máa bò ó ìwọ wá ń sọ pé kí n shut up àbí wọ́n fojú ẹ̀ wọ́n máa bò ó wọ́n fojú ẹ̀ wọ́n máa bò ó ó faradà títí nígbà tó dé stage kan kò lè faradà mọ́ ó ní wàhálà yìí ti pọ̀ jù kí ló dé kí lóun ṣe ṣèbí British citizen lòun òun ọ̀pààyàn náà ṣèbójú òun lẹ̀ ń lò káàkiri kí lóun ṣe fún yín wọn náà ṣe nǹkan kan wọn ní but ó ti gbọ́n jù kí ló dé ẹja ká bó ṣe lọ. A former corporal who fronted the British Army recruitment campaign has now received an apology and a substantial financial settlement. Ṣé ó náà fẹ́ gba financial settlement ni ó náà fẹ́ serve UK òun fẹ́ darapọ̀ mọ́ UK military ló ṣe lọ darapọ̀ mọ́ wọn àṣọ máa búlì ẹ̀ ní wọ́n kick ẹ̀ out ìgbẹ̀yìn náà ni wọ́n kick ẹ̀ out ni. The Equality and the Human Rights Commission provided funding and assistance to Kerry and Knight as part of its legal support scheme for racist discrimination cases. Mrs. Knight, or Miss Knight rather, told an employment tribunal that she believed she had been repeatedly racially abused by her colleagues. Àwọn wo ni colleagues àwọn òyìnbó aláwọ̀ funfun àwọn white people tó ń sọ fún ẹ pé Nàìjíríà máa dà àwọn olórí burúkú àwọn bomb bastard. Àwọn máa fẹ́ jẹ́ káyé Yorùbá lọ síwájú àní ká bà gbogbo ẹ̀ jẹ́ kó destroy ká bá destroy ẹ̀ kó destroy kó lukaluku padà ká lè reset system yẹn lè reset ẹ̀ pẹ̀lú election now. Lè reset ẹ̀yin tẹ́ ń bára yín jà ní fún àti lóbi mo bẹ̀ yín torí Ọlọ́run ẹ jọ̀ọ́ ìjà yẹn kọ́ la nídìí nísìnyí àwọn agbára tẹ ló ń lò yẹn ibi tẹ́ ń channel ẹ̀sìn àwọn sójà tó bá máa bá pa wá níjọ́ yẹn ní ká lò fún àwọn ọlọ́pàá tó bá yẹ pé bàbá ẹ̀ bá ràn wá pé bí bàbá ò sọ fún pọ́nmọ Yorùbá ni wá à á sọ fún pọ́nmọ Yorùbá wá ní wájọ́ yẹn so àwọn ò ní jà o bọ̀ à ń lọ ní wọ́ọ́rọ́wọ́ ni bọ̀ tó bá bí bàbá lẹ́ni bọ̀dì dá kó wá dà nǹkan rú níbẹ̀ à á sọ fún pọ́nmọ Yorùbá ni wá èmi níta máa fún agbedele ìyàwó ẹ̀gbọ́n á máa sọ pé sóun ránṣẹ́ bó ṣe máa rí nìyẹn. Now ká má sọ̀rọ̀ púpọ̀ tí a sì ń tẹ̀síwájú lórí Commonwealth ẹ jẹ́ ká gbọ́ bó ṣe sọ lórí BBC lára àwọn news anchor wọn náà ìyẹn náà ó ṣe àṣemáṣe wọ́n dọ́gbọ́n títí tó lójó òyìnbó wọ́n fi sílẹ̀ tó bá jẹ́ dúdú ni ẹ̀wọ̀n ló máa wà ẹ jẹ́ á gbọ́ fídíò yẹn mò ń bọ̀ ẹ jẹ́ á mute mic wa ẹ bá ń gbọ́ orí share button ẹ̀jọ̀ torí Ọlọ́run ẹ bá mi lọ pé àwọn èèyàn wọlé pé wàá gbọ́ ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ kódú ọ̀rọ̀ ló ń sọ níbí báyìí èyí tó máa mú ayé wa bẹ́tà ẹ̀ ń wá justice for Mohbad inú Yorùbá nation lẹ ti máa rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ lè rí justice for anybody nínú Nàìjíríà torí ìlú òfò àtàdánwò ni Kẹ́mi Olúlọ́yọ̀ Dr. Kẹ́mi ó sọ̀rọ̀ kan máa mú jáde láìpẹ́ ẹja gbọ́ ilé ìtọ́nà mò ń bọ̀ Koikimedia bringing the world closer to your doorsteps. The British Army has admitted that a black soldier who fronted several recruitment campaigns had to work in an unacceptable environment where she experienced sexist and racist harassment.
As well as apologising, the army has paid the soldier a substantial financial sum. Kerry Ann Knight, who left the army this year, has been talking for the first time to our defence correspondent Jonathan Beale. This is just, that's the section I was in. Yeah, you spot me? I can spot you. Yeah. Kerry Ann Knight always knew she'd stand out. In an army struggling to recruit both women and ethnic minorities. ẹ má bínú pé mo pọ̀sẹ̀ ṣẹgbọ́n nǹkan tó sọ bẹ́ẹ̀ yẹn she always knew she would stand out ìran dúdú ni wá ìran tẹlẹ́dùmarè ké dáadáa tó dáadáa kó tó di pé àwọn olórí burúkú wá kó tiwọn bá wa pẹ̀lú àwọn fúlàní ẹjẹ́ pa àwọn fúlàní tó bá pa wá ẹ má máa ṣe wọn lórí social media ẹ pa wọn ni tó bá ti pa yín kẹ pa wọn ẹ pa wọn ni ẹ pa àwọn fúlàní ni wọ́n mọ̀ pé we are stand out wọ́n wá kó wa sínú dọ̀tí wọ́n kó wa sínú ràlẹ̀ràlẹ̀ pẹ̀lú àwọn olórí burúkú olóṣèlú tọ́nà àwọn ṣòṣèlú òfò. We have always been stand out. We are stand out people. Awolowo was a stand out. Wọ́n mọ̀ pé Awolowo yàtọ̀ sáwọn ìyà tó kù. Ó ṣe pé a fi ń dẹnu. Awolowo was a stand out against others. Ó dúró dáadáa, ó dúró re. Wọ́n wá wò pé eléyìí tán táwọn bá fún bàbá ẹ̀ láyè. Táwọn bá fún Awolowo láyè, eléyìí máa bà nǹkan jẹ́. Eléyìí máa sọ Áfíríkà di Yúróòpù ni. Àwọn ará Áfíríkà ò ní wá sí Yúróòpù wá máa nulẹ̀, wá máa fọwọ́, wá máa ṣèdọ̀tí. She was a standout. She was a standout. Ọmọ tó ń pè ní standout. Kí nǹkan kó dá dúró, kó dá yàtọ̀, kó máa glow. Àwa táwa báyìí, àwa ìrànmọ́ aládé tó ẹ wo bá ṣe rí. Ẹ wo àwa ìrànmọ́ aládé. Àwọn kan wá ń gbádùn. Ẹlòmíì ní sì kò sún air condition rí láti jọ́tọ̀ ti bí láyé ẹ̀. Ó ti pé 40 years old. Kò mọ bẹ́ẹ̀ condition ṣe rí lára. Inú ilé kọ̀ọ̀kan ní United Arab Emirates wọ́n bí ẹ̀dá kó gbéyàn sínú ilé kó fi rent kó má fi air condition síbẹ̀ tó bá jẹ́ pé mo parọ́ ní àwọn tó ń gbé ní Dubai sọ fún mi pò rent ilé kò wá sẹ́ because ìlú tó gbóná ni o rent ilé kò wá sí air condition àfi ó tó bẹ́ẹ̀ ó tó bẹ́ẹ̀ irú ayé tó yẹ kẹ́ máa gbé nìyẹn gbogbo inú ilé yín kò mí pé torí pé ìta gbóná inú ilé gbọ́dọ̀ máa tutù mọ́ ẹni air condition gbogbo nǹkan á máa ṣiṣẹ́ àwa ìrànmọ́ aládé àti jẹgungun aná àjẹgungun mọ́ nísìn ẹran la fẹ́ jẹ àdèjẹ ẹran màálù a máa fọ́ gbogbo ẹ̀ yányá ó kù díẹ̀ ẹ̀ ní sóríire ẹ lọ́ máa múra sílẹ̀ fún night vigil Heathrow ṣe é padà ní ó lockdown Heathrow náà máa lockdown ẹ jà lọ gbọ́ ọ̀rọ̀ girl yìí wọ́n ní she was a star ẹgbẹ́ nǹkan ẹ wọ first although the black woman that is the face of the military wọ́n wá búlẹ̀ wá pa kò wá lè gbà mọ́ ó ti gbà mọ́ra títí òun ló máa train àwọn èèyàn àwọn tó train wọ́n á fi jọ̀gá lé lórí èbí bọ́ ṣe ń ṣe níbi iṣẹ́ tí gbogbo wa náà nìyẹn àìmọye àwọn tí mo train nígbà tèmi náà ń ṣiṣẹ́ kí n wá yọ náà yọ no problem ó sì charge there màá lò wá sí bíbá no problem extension lead mo ní láti rà wọ́n àwa la máa train àwọn èèyàn a bá train wọn tán àwọn ló máa dọ̀gá mọ́ wa lọ́wọ́ ṣèbí báyìí náà ṣe ń ṣe níbi iṣẹ́ nìyẹn àìmọye àwọn ìyá wa tó yẹ pé gbogbo hospital sector wọ́n máa train àwọn mùgùnmù tó bá train wọn tán wọ́n wá gbé àwọn tó train wọ́n wá gbé wọn sórí àwọn èèyàn ẹja gbọ́n nǹkan tó ń sọ lọ torí àsìkò wa. Yeah, I was the only a black female. But she was the only black female. She stand out. I'm sure wá ti fokó lọ náà. Kò sí nǹkan táwọn lè ṣe olórí burúkú àwọn òyìnbó kọ̀ọ̀kan. Wá ti fokó lọ. Àwọn ò pé òun á dẹ̀ máa wọ́ndẹ̀ pé I'm a British. Èwọ̀n ṣe foreigner bí irú àwa ta wá o foreigner làwa o. British lòun òun ní ọbẹ̀ òun sí bíbá ẹ ní o ẹ bọ́ ṣe forí ẹ̀ fagbọn ẹni tó bí síbí so ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ̀ ń ta pé àwọn ọmọ tèmi ò ní Ọlọ́run ní jẹ́ Jésù ò ní jẹ́ eléyìí ò mọ Jésù ó mọ̀ pé ẹ̀yin nìkan lẹ mọ Jésù nulẹ̀ yín ẹ̀yin nìkan lẹ mọ ànábì ẹ̀yin nìkan lẹ mọ babaláwo ẹ wo ìyàtọ̀ fi ọmọ yìí jẹ fún ọdún 12 do you know what 12 years is ó endure racism for 12 years. 12 years nínú Britain ni mo sọ yo ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ 30 years ago
ó ṣẹ̀ṣẹlẹ̀ ni o ó ṣẹ̀ṣẹlẹ̀ ni o nínú UK ìlú ọba tó níjòyè ẹ wo bó ṣe maltreat ọmọ dúdú ẹ wo bó ṣe fìyà jẹ ẹ wo bó ṣe fìyà jẹ ọmọ dúdú torí pé kí ni ó ń wò pé ìlú mi ni bíbá yìí mo ò nílùú mi kó ti gbà pé òun nílùú mi bọ̀ ìlú òfò tó ní bí a Nàìjíríà ni kò lè padà lọ sílùú yẹn because àwọn parent ẹ ti takú sí bíbá yìí Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ tèmi takú sí bíbá yìí a máa kó wọn déjẹ̀bú òde wá déjẹ̀bú òde mọ̀nàkà bọ̀ kò ń ṣe jẹ̀bú òde tí kò sí toilet because easy sọ fún mi pé gbà tó mú un wálé ní 1980 òun fẹ́ yàgbẹ́ kò wá sí toilet àwọn WC ó wá lọ yàgbẹ́ shop ó wá yàgbẹ́ sínú inú nylon àbí paper ó wá jùgbẹ́ yẹn ìgbẹ́ yẹn wá lọ ba lé lóde torí kò yọ ọmọ yẹn pé báwo ni yẹn ṣe máa wá sí ilé tó sí toilet kò tí toilet bá wà omi ò débẹ̀ ẹ lọ wo Linda Kejì ó post fídíò kan ní ìjẹta ẹ̀ gbogbo lẹ́kí òfò wọn gbogbo omi bẹ dúdú popopopopopo kó ń yọ brown ni kò ṣeé fi fọnu èmi ti rí yẹn ní 2015 máa mọ́kọ́ lọ́lé pàdé mi yẹn mo má dárúkọ lórí social media mo ní ilé tó ń gbélé lé èèlò ló náà san ní bíbá ó sọ iye náà níjọ́ náà lọ́hùn omi bottle water ni mo fi fọnu mo lè ṣe omi ní tap kí n fi fọnu ọ̀bí mi dá ni mo ní báwo ni gbogbo ó ní wò ó ṣáà máa wò ó ń tiẹ̀ bá ṣe manager ní bíbá yẹn that was in 2015 tó bá dẹ̀ wá London báyìí omi inú tọ́ílẹ̀tì wa àbí omi inú bathroom ló máa fi fọnu ló máa fi ó like KFC mo mọ tó wà ní KFC tó bá wá báyìí tó bá ti dé báyìí láti airport ó máa ní kí n bá wọn ra KFC wa àdìbì gidi ni àwọn tó lé fọ̀n tó lé kan náà gan gbogbo wọn dẹ̀ lọ́ ń ṣe Yorùbá nation àwọn kan ní gbójú títà ni ó wà l'Ábùjá yín bẹ́ẹ̀ gbogbo wọn àwọn kan dúró ní wọ́n dúró ní ẹ̀ ní sóríire gbogbo yín ẹ̀yin tẹ́tẹ́gbẹ́ ìfẹ́ Yorùbá nation ìwọ tó ò ní fọ̀n tó ò lé kan náà ó fẹ́ ẹ̀ máa kí n tún lọ sí ó fẹ́ kan náà àwọn ọmọ bàbá kan èèyàn gidi ni pàdé mi kìtì bá pè nísìnyí bá ní mo fẹ́ 5 million á sì fún mi bọ́ mo fẹ́ máa yọ lẹ́nu èyí tẹ́ àná pé ebi Yorùbá nation kan ló ń pa wá bí àṣà bàbá mi kan sọ̀rọ̀ bàbá tó máa ń ṣe program yẹn bàbá yẹn ní àwa diaspora ló mú lára jù ó gbọ́dọ̀ mú wa lára because ara ń tàn sọ lélẹ̀ ọmọ tó ṣiṣẹ́ fún 12 years nínú military ẹ̀ wá ẹni kò ní mú gbá àyà wa pé àní Yorùbá nation ò ní wà ní gbá àyà wa ó gbọ́dọ̀ wà ní gbá àyà wa mo dẹ̀ ní tó bá dalẹ̀ Yorùbá nation including Ọláyọmí Kóìkì ilẹ̀ gbọ́dọ̀ yọ̀ mí ni. mo kí gbogbo èèyàn wa ẹ já padà sọ́dọ̀ ọmọ yẹn mo fẹ́ gbọ́ fídíò yẹn dán nílẹ̀. Joined full of hope, assuming racism had long been stamped out. ṣẹgbọ́n àwọn tó sọ wá òun rò pé racism ti lọ pé racism tóun máa ń gbọ́ nígbà táwọn grandparent ẹ̀ wá sí UK bí àwọn tó tẹ̀lé àwọn ship wa pé racism òun rò pé ó ti lọ ni racism lọkẹ̀ internship experience lójoojúmọ́ olúkálùkù ló lè sọ tọ̀dọ̀ tiẹ̀ racism ò tán bully ò tán lóòótọ́ wọ́n ṣòfin wọ́n ṣe gbogbo ẹ̀ pé kọ́ fi kọ́bẹ̀ níbo tó bá bí ẹ̀dá àwọn ibì kan wà láwọn outside London yẹn tó bá lọ rìnrìn gbalagbala ìyá wa kan ní patí tí mo ṣe lọ patí tí ìkan náà àwọn mọ́mí wa Yorùbá nation ṣe ìyá yẹn ní alẹ́ ẹjọ́ kan àwọn ń bọ̀ láti ibi iṣẹ́ ni àwọn ìyá tó ti lọ ṣiṣẹ́ tó ń gbọ́ mama ìyá yẹn sọ pé bọ̀bọ́ yẹn wá ó já báàgì mọ́ àwọn lọ́wọ́ ó dẹ̀ pẹ́ lómi máa ń di báàgì mú mọ́ra ni wọ́n náà àwọn àti àwọn méjèèjì báyìí ọkọ̀ yìí wá lẹ́ẹ̀lẹ́ ni wọ́n náà wọ́n pariwo help help ọkọ̀ wọn wà nínú ilé ń gbọ́ help kò mẹ́ni tó jẹ́ àwọn ọmọ wà nínú ilé wọ́n náà ṣáà yíra ó padà já báàgì yẹn gbà mọ́ wọn lọ́wọ́ ẹ̀mọ̀pọ̀bìnrin kò sí bọ́ ṣe lè bọ̀bọ́ yẹn já wọ́n nígbà táwọn wọlé báyìí bruises wà lọ wọ́n nígbà tọkọ àwọn rí àwọn pé kí ló ṣe làwọn ní àwọn làwọn pariwo help níta wọ́n ní eré tọkọ wọn ní tẹ̀dá tọkọ yóò tó lọ bá because ọkọ yín lè lọ túnṣe nǹkan tó yẹ pé wọ́n máa detain sí prison wọ́n ní speed tọkọ àwọn fi jáde pé káwọn tẹ̀ pàdé ẹ̀ eléyìí ìjọ Saturday last week ṣèbí Saturday kan lélẹ̀ nísìn Saturday last week ni ìyá yẹn sọ fún mi o nígbà tá a lọ sí party yẹn èmi àti sister Elaine àwọn òbí kan wà ní UK you dare not tó bẹ́ẹ̀ àwọn ọmọ òfò yẹn pákọ̀ pààyàn dànù ni wọ́n máa bá tiwọn lọ ni àwọn èmi inú wọn fẹ́ padà sí prison ọlọ́mọdé aṣàgbákò ara ń táwọn fararọ́ nìyẹn ìtẹ̀yìn fararọ́ nílé yàtọ̀
ebi gbogbo nǹkan lẹ́yìn fararọ́ àwọ̀ ebi oúnjẹ ló ń sè ní kíṣìn nísìn gbogbo ẹ̀ tí ń ta sánsán wá sí bíbá but in tá à ń fararọ́ kò ṣe experience ọmọ ìwọ̀n wọ́n dà pé I thought racism is gone. I thought racism is out of UK. Ẹ̀gbọ́n tó kò tó sọ ká tó máa tẹ̀síwájú tó rà àsìkò wa. For some reason, I thought someone in uniform was going to be professional, and I was very excited to be a part of that and just creating my own family within the army. Kerry Ann became a face for army recruitment. She knew why the army wanted to appeal to the groups she represented. But she also became a target for abuse. I was extremely shocked because I really didn't experience such deep levels of racism. Yeah, I had to learn the hard way in the army. It got worse when she became an instructor at Harrogate. It's where the army trains junior soldiers from the age of 16. It's controversial, not least because in the past there have been allegations of bullying. Kerry Ann says she witnessed it, but she too suffered at the hands of her fellow white male instructors. Ṣorí wọ́n tó wà ń lé kò lè yẹ o rò pé àwọn white tó ń sọ àwọn Lebanese olórí burúkú tó ń fìyà jẹyìn àbáwọn Chinese là ń sọ. À ń sọ̀rọ̀ pure white. Òyìnbó yàtọ̀ sóyìnbó. Òyìnbó tẹ̀yìn máa ń rí Nàìjíríà àwọn òyìnbó Lebanese ni. Ó ní she was bullied by a co-white instructor. Àwọn tọ́jọ́ instructor tó ń train àwọn èèyàn. Bí wọ́n nà kó sí iná ọlọ́run mọ̀ tó ń ṣe fún. Oríṣiríṣi kan ló máa ṣe especially wọ́n ti mọ ibi tí kò sí kámẹ́rà. So wọ́n lè bully ẹ̀ níbi tí kò sí kámẹ́rà. Ṣé bá ń rí lórí pitch tó bá àwọn footballer tó máa ní monkey tó máa ṣe tọ́tọ́tọ́tọ́tọ́tọ́tọ́tọ́. Ẹ ní sórí rẹ̀ yẹn olóṣèlú yìí fún ìyà tẹ́ ń fi gbogbo wa jẹ tá à ń pè yín pé kájọ ṣe Yorùbá nation tẹ́nẹ́ tún sọ̀rọ̀ 2027 èmi ò ní kò ní sí 2027 o ọdún yìí la máa mọ̀ bóyá 2027 máa wáyé àbí kò ní wáyé inú ọdún yìí la ti máa rí ẹ ní sóríire mo kí gbogbo èèyàn wa ẹ jẹ́ sáré gbọ́ tán torí a ti lo 2 hours nísìn àìtẹ̀tí mú orí nǹkan tí mo ṣe ń bá lọ but at least àti ná ìdí ara Commonwealth lélẹ́yìn náà ọmọ Commonwealth citizen náà ni o ọmọ Commonwealth ẹ bọ́ ṣe ń abuse ẹ ìwọ tó wà Nàìjíríà ẹni tó wà ní UK wọ́n abuse èmi dẹ̀ ń sọ fún wọn tó wà Nàìjíríà pé ṣó ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ pé ká gba Yorùbá nation kó má bàa abuse oní no oní àwọn olóṣèlú ló ń sọ òtítọ́ oní Tinubu ló ń sọ òtítọ́ kí ni kan Tinubu pẹ̀lú ayé ẹ̀ kí ni kan Rẹ̀mí lájọ́ tó ti ń pa yín ní Àkúrẹ́ nísìn ǹjẹ́ rí Rẹ̀mí Tinubu kó wá síbẹ̀ ǹjẹ́ rí ṣèyí Tinubu kan ràn wá pé àwọn tó ń pa lákùrẹ́ tẹ̀ lọ mẹ́rin kí Koiki máa bú wa púpọ̀ ìwọ náà lọ síbẹ̀ my father ló ń ṣe comedy ló ń ṣe skit olórí burúkú ọmọ òfò torí tó bá ń ṣọmọ òfò ni wọ́n ń pa àwọn ìran ẹ̀ kò lè jọ́ lójú nígbà tó yẹ pé àmọ́ bí Rẹ̀mí Tinubu gangan ni wọ́n ti lọ gbé oko Fúlàní ló fi bóyún ẹ̀ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nísìnyí tá a mọ̀ ó lè jẹ́ bàbá ẹ̀ táwọn arò pé bàbá ẹ̀ ni bàbá ẹ̀ ó lè jẹ́ ọ̀tọ̀ lẹ́ni tó jẹ́ bàbá ẹ̀ ó lè jẹ́ bí Fúlàní gan ni Ṣèyí Tinubu báyìí la ṣe fi mọ̀ ọmọ ti dàpọ̀ mọ́ ní Mercy torí tó bá jẹ́ pé ọmọ dáadáa ni Ṣèyí Tinubu ni á ṣàgbọ́ pé wọ́n pààyàn lákùrẹ́ tí Gani Adams ò bá lè lọ òun á tẹ̀ lọ á lọ ṣàkárá níbẹ̀ pé èyí ọmọ Yorùbá má bínú wọ́n pa yín màá bá bàbá mi sọ̀rọ̀ a máa wá nǹkan tá a máa ṣe sí àkóbọ̀ gidi fáwọn Àmọ̀tẹ́kùn torí Ondo State nìkan làmọ̀tẹ́kùn ti ń ṣiṣẹ́ àwọn tó kù owó rẹ̀ kò fún wọn l'Ondo State ó ń donate owó bíi yàpàrà sínú Haúsá ṣé ó fẹ́ tún lọ jẹ gọ́fúnà nílẹ̀ nọ́ọ̀tì lórí burúkú ọmọ òfò so ìwọ tá à ń sọ fún sórí ọmọ tó fine woman tó fine yìí wọ́n búlì ẹ̀ títí ọmọ tó ń pè ní 12 years ọdún 12 ló fi ṣiṣẹ́ ní army nígbà tó yá ló wá jáde síta pé ẹ gbà mí o wọ́n ti fẹ́ pa mí níbí báyìí o ẹ̀yin nísìn ẹ̀yin ò lè sọ̀rọ̀ nítorí pé wọ́n ti gáàgì yín wọ́n ti sọ yín mọ́lẹ̀ mo wá nó da bọ́n ṣe sọ yín mọ́lẹ̀ yẹn ẹ láwọn oògùn kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ lọ mú àwọn oògùn yẹn kẹ́ tọ́jú ẹ̀ pamọ́ torí nígbà tá a bá máa ṣe night vigil a máa ní ìdáwọn oògùn yẹn mo kí gbogbo èèyàn wa ẹ jẹ́ finally gbọ́rọ̀ tọmọ yẹn sọ tán ká tó máa tẹ̀síwájú. They pile everything daily on my desk, so just to show me that I'm not welcomed. And I remember one day they took a photo of me just standing at that desk. ẹ̀gbọ́n kan tó sọ wọ́n tún fi wọ́n pé you are not welcome here
ẹ wo ayé. This is Britain, no? Britain, ìlú ọba, ìlú tí gbogbo èèyàn fẹ́ wá gbé, ó ní welfare. Yes, it's a beautiful place. Tó bá ráyè jápa wá síbí báyìí máa bọ̀. Wọ́n náà wo tán fọmọ yìí ṣe. Ẹ jẹ́ ká wá lọ gbọ́rọ̀ bàbá Akíntóyè díẹ̀ sí. Ẹ wá rí i pé ó tálè mọ́ nǹkan tí bàbá Akíntóyè ń sọ. Before his death. So at independence, therefore, the Fulani of northern Nigeria, living on the population size of the Hausa, became the rulers of Nigeria. And the Hausa themselves, they used to talk of Hausa Fulani. The Hausa were very viciously suppressed, so that Hausa Fulani meant essentially simply Fulani. And the Fulani regarded their duty as not to develop Nigeria, not to develop a country. They didn't know what to do to develop a country. They didn't have the education. And these are the kind of people we want to stay with. Because of the time, we're going to move swiftly ahead because I still have some other areas I want to cover. My name is OLAYOMI KOIKI as we're reviewing the Commonwealth. Now, ẹ jẹ́ ká ka díẹ̀ sí nípa Commonwealth tá à ń sọ̀rọ̀ yìí. What keeps African nations in the Commonwealth? This was an article last year, October, by Eunice Wanjuru. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Commonwealth member countries are calling for restitution. Kí ló ń pè ní restitution? Àwọn ìbò ńláńlá báyìí ó máa ń bá èmi lẹ́rù, so máa ń like I break it down. Kí ni meaning? Restitution. Tá bá sọ pé Restitution. tíyàn bá sọ pé Restitution. the restoration of something lost or stolen to its proper owner. Ẹ ti jí nǹkan lẹ Yorùbá, a fẹ́ padà síbẹ̀, ọmọ Yorùbá ń takò, ṣe rí pé lórí burúkú lọmọ Yorùbá yẹn. Torí ọmọ Yorùbá ò gbọ́dọ̀ máa tako àwa tá à ń sọ pé afẹ́ ẹ lè máa tako àwọn olóṣèlú bọ́kẹ́ tún máa tako àwa pé àwa tá à ń ṣe Yorùbá nation olórí burúkú ọmọ àlè ni wọ́n gbọ́dọ̀ jẹ́ nìyẹn. Because restitution in tó ń pè bẹ́ẹ̀ tá a bá sọ pé Restitution. the restoration of Yoruba stolen identity, Restitution. the restoration of Yoruba glory, Restitution. the restoration of Yoruba identity. Restitution. Ìran Yorùbá gbọ́dọ̀ jẹ́ ògo adúláwọ̀. Restitution. Kí ló wá sọ pé ọmọ mi nínú ẹ̀ mọ́? Ebi wọn mo ti ṣàlàyé fún ẹ. But àwọn òyìnbó ò fẹ́ yẹn. Wọ́n wá ń sọ pé Commonwealth countries are calling for restoration over transatlantic slave trade. Ẹlòmíì ò mọ trade kò mọ̀ pé àwọn màmá ẹ̀ àwọn màmá ńlá ẹ̀ àwọn bàbá ńlá ẹ̀ wọ́n kó wọn lẹ́rú ni. Èmi dé point of door of no return ló ń pè door of no return. Èmi débẹ̀ ní Kútọ́nù wàá sunkún fún ìran ẹ̀ ìwọ máa lè ìwọ tó mọ̀ yàtọ̀ ẹrú tí wọ́n fi wá jẹ door of no return Koikimedia mo ń bọ̀ èmi débẹ̀ èmi Ọláyọmí mo débẹ̀ Koikimedia mo fẹ́ sọ tó lọ gbé Wikipedia wá ṣé Wikipedia mo ní kó gbé fún mi ni Koikimedia èmi náà débẹ̀ èmi náà ti ní landmark òkè wọ̀ tí gbé wá sórí Google báyìí ó dà wọ́n sì ń ṣòjòrò ni door of no return kí ló dé tó fún mi ní Wikipedia ta ló bẹ̀ ní Wikipedia náà ṣé Koikimedia ní Wikipedia bó ló ṣe ní kíní ìlú one bastard ta ló bẹ̀ ṣẹ́ yẹn nísìnyí. Bọ̀ door of no return bọ̀ ọ̀dà ẹ̀já lọ sí Facebook mi olórí burúkú ní Wikipedia àbí Google dẹ̀rù ó ń ṣòjòrò wọ́n ń tẹ door of no return ó ń fún mi ní nǹkan mi. When I got there I felt the energy ẹni tájọ́ lọ òun tẹ̀ sọ pé irọ́ o òun máa wà ní ṣẹ́rí sórí bá ṣe kó wa lẹ́rú ọmọ àlè tó fẹ́ Nàìjíríà sórí náà sórí bá ṣe sọ àwọn èèyàn pa
bó ṣe so wọ́n níjọ́ náà lọ́hùn náà nìyẹn tó ń kó wọn lọ lẹ́rú sórí. Can you see it? Can you see it? Sórí ní Kweda door of no return ló ń pè ibẹ̀ yẹn. Sórí bó ṣe kó wa lẹ́rú. Sórí bó ṣe kó wa lẹ́rú. Sórí o ṣáà rojú tó bá tẹ̀ o ṣáà rojú mi eré o ṣe high video èmi ni mo record ẹ̀ fúnra mi o nígbà tá a wà láfíríkà àdúpẹ́ fọlọ́pàá lọ pa tó padà. You see it? Òkè mo tún zoom ẹ̀ ṣòro bó ṣe sọ àwọn èèyàn pa kó o lè understand ẹ̀ nígbà tó yẹ pé ara iṣẹ́ tí mo lọ ṣe nígbà tí mo lọ lé nìyẹn iṣẹ́ gidi ńlá tó easy ṣe rí picture ọmọ sí mi lélẹ́ nígbà tí mo ní wọ́n graduate kò sígbà tí yàn lè kàwé nílùú òyìnbó mo tẹ̀ ṣe rí fìlà wọn nígbà tí mo lọ sílé wọn ní ìjẹta fìlà tí mo sì mi dé nígbà tó ṣe graduation wọn lélẹ̀ ìwọ mọ àlè ṣé o lè mú bàbá tí àti ìyá ẹ̀ jáde kárí idiot all over the place ẹ̀yin tẹ̀ dá kankan mọ̀ so ṣẹ́rí ẹ ṣáà ti rí gbogbo picture mi nígbà tí mo wà ní Áfíríkà lélẹ̀ o ṣáà ti rí ìwọ náà ti rí bó ṣe ń lọ èmi lélẹ́yìí o door of no return kọ́lọ́run Elédùmarè gbogbo àwọn tó kó lọ nígbà yẹn kọ́lọ́run wà pẹ̀lú wọn. ẹ yẹ ká sáré padà torí time wa. Over the transatlantic slave trade are calls for reparations, a sign of the Commonwealth influence waning across Africa. Today, 19 African countries remain part of the Commonwealth of Nations, which has a total of 56 states across the world. Nigeria wà lára wọn. Nearly all of them were once colonized by the British Empire in some shape or form. Recently, there have been calls from some of the Britain's former colonies for reckoning over its role in the transatlantic slave trade. Now, tá bá wo fídíò eléyìí nísìn kò ń ṣe tẹ́lẹ̀ ẹ jẹ́ ká sáré wo eléyìí náà ká kàn fi ní background knowledge in tá à ń sọ̀bọ̀ nípa Commonwealth. This video as well is just for educational purpose. My name is OLAYOMI KOIKI and nípa parí program yẹn because mo fẹ́ kó ju 3 hours yẹn lọ mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí o. More than 100 years ago, at the time of the Great War, it was said that the sun never sets on the British Empire. Nearly a quarter of the world, in one way or another, fell under the British rule, or otherwise was part of the British trading network or Commonwealth. From the great wide north of Canada to the steppes of India, and from Australia to South Africa and back again, the reach and influence of the empire was, in 1914, unparalleled in the annals of history. Today, Britannia has remained a world power and has survived the ravages of 2 world wars. Let's move forward quickly because of our time. Mo ṣì náà article kankan tí mo tún fẹ́ mú jáde. The British Commonwealth of Nations, how the Commonwealth arose from a crumbling empire. Britain's new king, Charles III, will take the reins of his organization composed of former colonies, but the royal family leadership of the Commonwealth is no longer given. Here is why. The death of Queen Elizabeth II set into motion a historic transition of power, not just in Britain, but in the 54 countries across the world that maintain ties to the royal family as member of the Commonwealth of Nations, an international organization composed mainly of former British colony. Ìyẹn ni Alex Jones ṣe sọ pé no, Trump má ṣe mistake. We don't want to be part of this shithole organization because shithole ni kò ní àǹfààní kankan tó máa ṣe fún America. Ẹ jẹ́ àgbọ̀n tí Alex Jones tó ń sọ níbí báyìí. Trump came out yesterday in response to Keir Starmer announcing the news that the secret message that King Charles is going to bring next week to President Trump at the White House is an invite to be a member of the British Commonwealth, an associate member. And I posted a video saying this is just outrageous. Now, it doesn't mean Trump has done it,
fact that Trump said he would be open to it is outrageous, ladies and gentlemen. Being an associate member isn't just ceremonial. I've covered these Commonwealths, and the fact is that means you are affiliated with the British Empire and that the sovereign head of that is the King of England. You are affiliated. To bá ti join it, you are now an affiliated into this shithole organization. Ìdí tí Yorùbá ṣe gbọ́dọ̀ tètè kúrò, mo kí ẹ sísítà mi àṣà ti ṣe. Ìdí tí a ṣe gbọ́dọ̀ pull out from this contraction as quickly as possible. Òun ni gbogbo àlàyé tá à ń sọ̀rọ̀ lé lórí Commonwealth. Commonwealth is not for us. Let me see if I have another one more article. And this is it again. Is Commonwealth still important to Africa? The young Africans see few benefit to being part of Commonwealth of Nations, an international organization that grew out of a crumbling British Empire. Ṣé gbọ́n kan tó pè ní crumbling bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ ká lọ wo meaning crumbling. Because most of you tá à ń sọ fún Crumbling. breaking or falling apart into smaller fragments, especially as part of a process or deterioration. Their crumbling ancestral home. Nígbà tí Britain bẹ̀rẹ̀ sí crumble, torí pé ha ayé àwọn ti fẹ́ bàjẹ́ tán báyìí o, kí làwọn máa ṣe báyìí o? Kí ni wọ́n padà wá ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ọgbọ́n òkè Yorùbá tèmi ò dé lọ dáadáa báyìí. Akérèmákèrè àbí whatever tá a máa ń pè ṣá ó ti yé yín. And this is why we are saying that àwa ò lè wà láàrin this messed up organization. The Commonwealth of Nations is as old as its official head, King Charles III. This union of sovereign states has existed in its current form for 75 years. Kí láǹfààní tó ṣe fún ọ? Ọmọ òfò tó ń pariwo Yorùbá nation kan ló fẹ́, ó ló fẹ́ Nàìjíríà. Kí ni àǹfààní Commonwealth fún wọ ìwọ tó ń gbọ́ mi ní Nàìjíríà? Má farawẹ́ tó wà lábroad òun ti jápa. On the 56 member states, 21 are in Africa. Olórí burúkú Nàìjíríà wà láàrin wọn. African countries are just in the Commonwealth because of our historical ties to the monarch. It is high time we rethought our strategy with them. 34 years old Ghanaian told DW. Ọmọ 34 years old gan ti sọ pé kí là ń ṣe pẹ̀lú wọn. But títorí pé wọ̀ ní understanding ẹ̀, mo ó pè nísìn tí mo ti gbé wá bẹ́ẹ̀, tí mo ti ṣàlàyé ẹ̀, ò tún ní máa takò pé kí Yorùbá kó má dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Lóòótọ́ in tó bá yéèyàn èèyàn gbọ́dọ̀ takò torí kò yé yín ni. But nísìn tí mo ti ṣàwọn àlàyé tó pọ̀ lórí ẹ̀, má tún takò mọ́ o. Mo kí gbogbo èèyàn wa níbi tí a máa bẹ̀rẹ̀ sí ń gbé ètò yẹn wá sílẹ̀ lórí ètò Koikimedia bringing the world closer to your doorstep ní 23rd of March 2025. Yoruba nation, no going back, no retreat, no surrender. We have just about 20 minutes. Ó yẹ kí ẹ jẹ́ n gbé kámẹ́rà mi wá sí ibi ìbà ìpadà torí àwọn ọmọ mi tí wọ́n lè ní access sí ẹ má bínú èèyàn wa níbí ìbà. I gotta bring the camera back so that káwọn ọmọ yẹn náà lè láǹfààní. Mo ti gba space wọn látẹ̀ǹkan. So ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a máa ní láti pa Facebook yẹn máa start again. So ẹ lè lo table yẹn mi ti because àwọn ọmọ mi gbọ́ oúnjẹ ti déwájú báyìí nísìnyí so mo lè ti gba gbogbo space wọn so ẹ má bínú so mi ti lọ gbélé kúrò ẹja àṣẹ báyìí so màá ní láti pa because fóònù eré tẹ̀ ti màá ní láti restart ẹ má bínú ìyẹn wa.